finds you. All stations can keep up. At AdabaFM, we'll not only give you news at the speed of nanosecond, but we'll also break it down with up-to-date analysis, informed opinions, and distinct professionalism. That's why you love us. Adaba 88.9 FM, your go-to station. It down with up-to-date analysis, informed opinions, and distinct professionalism. That's why you love us. Adaba 88.9 FM, your go-to station. The time is 3 o'clock. Good afternoon. I am Oluwayemi Adelakun with Adaba News at 3 in the news. Federal government raised alarm over a new disease outbreak. Mrs. Ikwerimadu arrives Nigeria after due term completion in United Kingdom. Abuja doctors begin 3-day warning strike. This is the news. Now the news and details. The Federal Ministry of Livestock Development has alerted Nigerians over the outbreak of anthrax in Zamfara State. The Director Information and Public Relations Department of the Ministry, Ben Gun, disclosed these in a statement. He said the development calls for heightened vigilance and proactive measures to mitigate the risk associated with the disease. He explained that anthrax caused by the bacterium Bacillus anthracis is a zoonotic disease that can affect various warm-blooded animals such as cattle, sheep, goats, horses, and wildlife, as well as humans. Governor of the Central Bank of Nigeria, Olayemi Cardoso, has vowed to tackle the buying and selling of Naira notes, which has become widespread in the country. Mr. Olayemi Cardoso made this vow in a keynote address at the inaugural Stakeholders Conference of the Committee of Heads of Banks Operations in Lagos. He was represented by the Senior Special Advisor to the CBN Governor, Fatai Karim. Cardoso stated that buying and selling of Naira pose a significant threat not only to the banking sector but also to the daily lives of Nigerians who rely on the currency for transactions. President Bola Tinubu has announced that Nigeria has successfully prosecuted over 100 terrorist financiers in the past 2 years as part of its ongoing fight against financial crimes and terrorism financing. He said this effort aims to disrupt the financial network supporting terrorist groups such as Boko Haram and Islamic State West Africa Province, ultimately safeguarding communities and fostering a settlement. Tinubu stated this at the National Anti-Money Laundering, Combating Terrorism Financing and Counter-Proliferation Financing Compliance Summit held in Abuja. The announcement was made by Secretary to the Government of the Federation, Mr. George Hakume, who represented the President. He said by taking away the funds, resources and material support by Boko Haram and ISWAP, Nigeria is denying them the ability to inflict terror on our communities and citizens. Naoji in Sokoto State. The development follows a week-long operation against banditry in the northwest by Nigerian troops. Zagazola Makama, a lecture-based counter-terrorism and insurgency expert, made this known in a post on his X account on Wednesday. Makama reported that operations were carried out by special forces of the Nigerian Army's 1 Brigade and the Nigerian Naval Special Board Services in several bandit hideouts in Gebe Village, a Sa local government area of Sokoto State. He said that the week-long offensive aimed at dismantling Turji's operational network targeted hideout and camps in Shinkafi and Isa local government areas, notorious for criminal activities.
You're listening to Adaba News at 3 on 88.9 FM Akure, transmitting from Ilaramoki. After the break, Mrs. Ikirimadu arrives Nigeria after geotherm completion in United Kingdom. Plus, Abuja doctors begin 3-day warning strike. Details of these and other stories in a moment. Please stay with us. We'll be right back. Tí wọ́n bá fi ẹ̀jẹ̀ ẹ̀rọ yẹn ṣàṣì á kí ẹ̀jẹ̀ ẹ̀rọ yẹn á mú nínú ibi tí wọ́n bá fi sí wọ́n á ní kó mú mímú tó bá mú yẹn tí wọ́n bá fi sáré lọ sí tó bá fẹ́ bímọ á bí ọmọ yẹn. If the woman says, I want C-section, and the man says, I don't want C-section, we respect the opinion of the woman who is an adult and the one who is carrying the baby. The whole idea of giving birth through CS is actually against the natural order of things. It's not biblical also. The conversation around cesarean sections remains one of faith, tradition, and survival. While beliefs may differ, one truth remains universal: the need to protect the lives of mothers and their children. Monique Kola Ogidon, AdabaFM News. Joining us again. For news update and live streaming, visit our website www.adaba889.fm or download AdabaFM app on Google Play Store. You can be part of us on our social media platforms www.facebook.com/AdabaFM88.9 on Facebook, at Adaba889FM on Instagram and X, and AdabaFM TV on YouTube. You can provide us information via email newsroom@adaba889.fm. To the rest of the bulletin, the Commissioner of Police Ondo State, Wilfred Afolabi, has visited Idori Town and engaged with community members on how to enhance security of the state, especially in the area. During the meeting, the CP introduced a community safety partnership initiative which is aimed at fostering collaboration between the police and the community. This is contained in a statement by the State Police Public Relations Officer, Fumilayo Odolami. The partnership involves quarterly reviews of police and public activities to improve service delivery. CP Afolabi emphasized his commitment to protecting the right of all residents, stating that the partnership intends to build mutual trust and respect between the police and the communities they serve. The community members raised issues bordering on land dispute with their neighboring towns and other issues and appealed to the CP to address these issues before they escalate. Commandant of the Amotekun Corps in Osun State, Mr. Adekunle Omoyele, has said that the Corps would not jettison the potency of African science in tackling banditry in the state. Fielding questions from newsmen in Osogbo, Mr. Omoyele said the founders of Amotekun deliberately embraced African science as part of the method with which the Corps would combat crime and criminals. He said the Corps, under his command, retained the ideology but advocated that they should be allowed to carry sophisticated weapons, which bandits and armed robbers wield as well. He urged stakeholders in the security sector to pave the way for Amotekun personnel to carry sophisticated weapons to match that being carried by criminals to ensure a balance of force. The Amotekun Corps has mobilized over 2,000 personnel to flush out bandits and other criminals operating in forest in the southwest region. Ogun and Osun State topped the list with targeted 1,000 recruits each, while Oyo recruited 480 men last October as part of the effort to curtail the influx of bandits. The state commanders of the Corps confirmed to newsmen that more men would soon be recruited to strengthen the southwest security network and enhance its operations against bandits, kidnappers, and other hoodlums hibernating in southwest forest and reserves.
The targeted operation follows reports of increased kidnapping incidents and other illicit activities by bandits from the Sahel countries and other shady characters. Mrs. Beatrice Ekweremadu, wife of former Deputy Senate President Senator Ike Ekweremadu, is back in Nigeria. This was disclosed by a competent source to newsmen on Wednesday. According to the source, Mrs. Ekweremadu returned to Nigeria on Tuesday. Recall that Senator Ekweremadu, the wife, and one Dr. Obinna Obeta were sentenced to prison by UK courts for their involvement in organ harvesting. The former Deputy Senate President was sentenced to 10 years, while his wife was sentenced to 6 years. Reports say the return of Mrs. Ekweremadu is being celebrated across Enugu State, with many praying to have the Deputy Senate President back in the shortest possible time. A urologist in the Department of Surgery at Nnamdi Azikiwe University Teaching Hospital, Nnewi, Anambra State, Dr. Cornelius Onwibo, has been abducted by gunmen. The incident occurred at the gate of Onwibo's residence in Nnewi on a Tuesday as he returned home from work. Witnesses reported that the armed men intercepted him with their vehicle, forced him into it, and drove off. A staff of the university, who didn't want his name on print, confirmed the development, saying the institution is aware of the incident and that it is doing the needful. The spokesman for the Anambra State Police Command, Tochukwu Ikenga, also confirmed the incident. The Association of Resident Doctors Federal Capital Territory Administration has commenced a 3-day warning strike of unpaid salaries, allowances and other demands. The strike has grounded activities in government hospitals in Abuja. The association's president, Dr. George Ibong, disclosed this in the press briefing in Abuja on Wednesday. Ibong said the strike came after a 3-week ultimatum issued last year by the doctors had elapsed. Speaking on behalf of Ibong, decried the neglect of hospitals and doctors' welfare in the nation's capital. He stressed that doctors in Abuja have become an abandoned project, calling on the Minister of FCT, Nyesom Wike, to intervene to avoid an indefinite shutdown of hospitals. According to him, the decision to embark on the 3-day warning strike is a fallout from a Congress held by its members on Tuesday. To end, Adaba News Art 3, a recap of our top stories. We informed you that the federal government has alerted Nigerians over the outbreak of anthrax in Zamfara State, which is said may spread to other states. Mrs. Ekweremadu has arrived in Nigeria after completing a 6-year jail term in United Kingdom. And finally, we informed you that the Association of Resident Doctors in the Federal Capital Territory Administration has commenced a 3-day warning strike of unpaid salaries, allowances and other demand. That's Adaba News Art 3, as edited by Adeyemi Lawal. I am Uluwayemi Adelakun, saying thank you for listening and good afternoon. Ìròyìn tó jójú lówó, àwọn ètò tó móríyá, ìfitónilétí tó jinlẹ̀, àwọn àṣà tó jáfáfá, orin àsìkò tó mọ́gbọ́n wá. Adaba 88.9 FM Awolu sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀. Ẹ káàsán, mo kí yín àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn la mú wá fún yín láti ìkànnì Adaba FM
88.9 Àkúrẹ́ ìlú Ìlaramọ̀kín la wà tá a ti ń gbóhùn sátẹ́gùn. Ọ̀pẹ̀yẹmí Jọ̀ọ́dánù níròyìn ṣáájú náà ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ké gbàjarè lórí àìsàn tuntun kan eléyìí tó tún fẹ́ búrẹ́kẹ́. Arábìnrin Ekweremadu ló ti gúnlẹ̀ padà sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ó ti lọ lo ẹ̀wọ̀n rẹ̀ tó parí ẹ̀wọ̀n rẹ̀ tán ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn tó jẹ́ dókítà nílùú Àbújá ni wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ mẹ́ta báyìí tó jẹ́ ìyanṣẹ́lódì èyí tó ti bẹ̀rẹ̀ báyìí. Adaba 8.9 FM là ń gbọ́. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ohun ọ̀sìn nílẹ̀ Nàìjíríà ló jẹ́ pé ó ti ké gbàjarè sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí lórí àìsàn kan eléyìí tó tún búrẹ́kẹ́ tí wọ́n porúkọ rẹ̀ ní anthrax ní ìpínlẹ̀ Zamfara. Ìṣẹ̀lẹ̀ tó jẹ́ olùdarí ètò ìròyìn àti ìbáraàlú sọ̀rọ̀ nílé iṣẹ́ náà Bembengong inú fojú ọ̀rọ̀ yìí inú filédè inú àtẹ̀jáde tó fìtà ó ní ìṣe ni ó pè fún kí àwọn èèyàn kí wọ́n wà ní ojúlàlá kan fi sọ́rí o láti lè pinwọ́ ìtànkálẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ àìsàn náà gẹ́gẹ́ bí ó sì ti wí ó ní àwọn àìsàn yìí iná ni ó ń tara àwọn ohun ọ̀sìn jáde tá a ti rí àgùntàn àti ẹran tó fi mọ́ ẹṣin àtàwọn nǹkan míì ó wá pè fún káwọn èèyàn kí wọ́n wà lójúlàlá kan fi sọ́rí lórí eléyìí. Gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà Ọláyẹmí Kàdóso ló ti ṣèlérí láti pinwọ́ rírà àti títa owó náírà orílẹ̀-èdè yìí èyí tó ní ó ti di tọrọ fọ́nkálẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ yìí CBN ọ̀hún Ọláyẹmí Kàdóso iná jẹ́ pé ó ṣe ìlérí yìí lásìkò tí ó ń sọ̀rọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ àwọn tí ọ̀rọ̀ kàn èyí tí ó jẹ́ pé àwọn adarí ilé ìfowópamọ́ tí wọ́n ti kórajọ ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ yìí ọ̀hún Fatai Karim òun ló sojú rẹ̀ níbi ètò náà. Kàdóso ó ní rírà àti títa owó náírà orílẹ̀-èdè yìí ló ń dúnkùkù lájà mọ́ ẹ̀ka báńkì orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan tó sì ní ìgbésẹ̀ tó yẹ ó gbọ́dọ̀ wáyé lórí rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè yìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti kéde rẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé ó ti káwọ́ àwọn onísùmọ̀mí tí ó jẹ́ pé wọ́n náwó fáwọn onísùmọ̀mí tán jẹ́ bàbá àṣàlẹ̀ fún wọn tí wọ́n tó bí ẹgbẹ̀rún tán tó bí 100 náà ti káwọ́ wọn pọ̀nyìn rojọ́ o láti bí ọdún méjì sẹ́yìn ìtọ́lọ́wọ́ lára akitiyan láti gbógun ti àwọn tí ó jẹ́ bàbá àṣàlẹ̀ fún àwọn oníwà sùmọ̀mí ọ̀hún. Ìṣe ni ọ̀sùn ilé yìí di mímọ̀ wípé akitiyan ọ̀hún náà ni kò sẹ́yìn àti lè pinwọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fáwọn ikọ̀ onísùmọ̀mí náà tá a ti ráwọn ikọ̀ Boko Haram àtàwọn ikọ̀ ISWAP. Bákan náà ló ní èyí ni ó ṣe ìrànwọ́ láti lè jẹ́ kí ààbò tó péye kó tún wà láwọn ìlú. Tinubu ọ̀hún ló jẹ́ pé ó sọ̀rọ̀ náà ní ibùdó tí wọ́n ti ń gbógun ti ṣíṣe fàyàwó owó àti ṣíṣe ìrànwọ́ fún àwọn tó jẹ́ onísùmọ̀mí lórí ìgbógun tiwọn èyí tó wà nílùú Àbújá ni. Ìkéde yìí òun náà ni ẹni tó jẹ́ akọ̀wé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà George Akume iná jẹ́ pé ó kéde ẹ̀ tó jẹ́ pé òun ló sojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò náà. Ẹ̀wẹ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé wọ́n ti ṣekú pa àwọn agbébọn bíi 24 báyìí èyí tá a tún ti rí àwọn balógun bíi 7 tí wọ́n jẹ́ pé wọ́n wà lára àwọn agbébọn tí Bello Túnjí tó ń darí wọn ní ìpínlẹ̀ Sokoto. Èyí náà wáyé gẹ́gẹ́ bí àwọn ọmọ ogun náà bí wọ́n ti tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú àwọn agbébọn ọ̀hún ní apá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ onímọ̀ nípa ìgbógun ti àwọn onísùmọ̀mí ni èyí ni Zagazola Makama iná ni ó gbé sórí ìtàkùn X rẹ̀ lónìí.
Mahama ọ̀hún ó tún fi léde wípé àwọn ikọ̀ ọmọ ogun tí wọ́n jẹ́ àkànṣe tá a ti rí àwọn ikọ̀ ọmọ ogun orí omi náà lọ́jọ́ pé wọ́n gbéná wojú àwọn ikọ̀ agbébọn ọ̀hún ní abúlé kan tí wọ́n pè ní Gẹ́bẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìsà ní ìpínlẹ̀ Sokoto. Ó ní àwọn ikọ̀ ọmọ ogun òun náà ni ó jẹ́ pé wọ́n ti ń fìrò máwọn agbébọn ọ̀hún ti pẹ́. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ ń gbọ́ láti ìkànnì Àdàbà FM 88.9 Àkúrẹ́ ìlú Ìlaramọ̀kìnláwà tá a ti ń gbóhùn sátẹ́gùn tá a bá padà dé. Arábìnrin Ekéremàdù ló ti gúnlẹ̀ padà sórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí ó ti parí àsìkò ẹ̀wọ̀n rẹ̀ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Bákan náà ó ní àwọn dókítà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn àti ìyanṣẹ́lódì ọlọ́jọ́ mẹ́ta báyìí nílùú Àbújá. À ń padà bọ̀, ẹ kú kalẹ̀. Adaba rédíò la ó máa gbọ́, ìkànnì yìí ó la ó máa gbọ́. Ìròyìn àsìkò kápolówó ọjà, àwọn ètò àtàtà tó lóyìn tó ládùn, kárọ̀ nílẹ̀ tí àṣà àdáyébá. Adaba rédíò la ó máa gbọ́. Adaba 88.9 FM Awolu sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.adaba889.fm. ẹ sì lè dáńlódù application wa ní Google Play Store Adaba FM. Bákan náà ni ẹ lè láǹfààní àti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìbáraẹnisọ̀rọ̀ wa Facebook, Instagram àti ìtàkùn X @Adaba889FM. Adaba FM TV lẹ́tì bá wa pàdé lójú YouTube wa. ẹ sì lè fi ìròyìn sọwọ́ sí wa lórí email wa newsroom@adaba889.fm. ìròyìn ó ń tẹ̀ síwájú. Adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Adékúnlé Ọmọyẹlé ló ti sọ di mímọ̀ báyìí wípé àwọn ikọ̀ ọ̀hún òun lọ́jọ́ pé wọn ò ní pa ìṣẹ̀ṣe, wọn ò ní pátì, èyí tó jẹ́ pé wọn ò túbọ̀ mọ́ ṣe àmúlò àwọn oògùn abẹnugọ̀ngọ̀ láti lè pẹ́wọ́ àwọn agbébọn tó ń da omi àlàáfíà rú ní apá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà. Èyí ń wáyé nígbà tí ó ń dáhùn ìbéèrè àwọn oníròyìn nílùú Òṣogbo gẹ́gẹ́ bí Ọmọyẹlé bó ṣe ti ní àwọn tí ó ṣe ìdásílẹ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn òun náà ni wọ́n ní gbogbo nǹkan òun náà ni kí wọ́n lò àtògùn abẹnugọ̀ngọ̀ ilẹ̀ wa ni òun ni kí wọ́n lò láti lè gbógun ti àwọn onísùmọ̀mí ọ̀hún gẹ́gẹ́ bó ṣe wá gbé o ó ní lábẹ́ ìdarí òun ó ní wọn ò ní pa ìṣẹ̀sìn náà, wọn ò ní pátì rárá. ó wá tún pè fún ó ṣe pàtàkì kí wọ́n jẹ́ kí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn kí wọ́n máa gbé àwọn ìbọn eléyìí tó jẹ́ pé ó lágbára tó jẹ́ pé bí àwọn agbébọn àtàwọn adigunjalè wọn ní n ti ń bẹ lọ́wọ́ wọn náà ó ní ó lágbára púpọ̀. ọ̀rọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n fààyè sílẹ̀ fún ikọ̀ Àmọ̀tẹ́kùn láti máa lo àwọn ìbọn tó lágbára náà. Bákan náà ẹ̀wẹ̀ ó ní àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ló jẹ́ pé wọ́n ti kó àwọn ikọ̀ wọn tó tó bí 2,000 ni wọ́n ti kó wọn wọ igbó ọba báyìí láti lọ pinwọ́ àwọn agbébọn àtàwọn ọ̀daràn eléyìí tó jẹ́ pé wọ́n wà nínú igbó ọba lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà. Àní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló jẹ́ pé àní wọ́n ti ní àfojúsùn gan báyìí láti gba àwọn ọmọ ikọ̀ ọ̀hún tó tó bí 1,000 kọ̀ọ̀kan ṣiṣẹ́, nígbà tí ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwọn wọ́n ní àwọn náà wọ́n ti gba àwọn ọmọ ikọ̀ náà tó tó bí 4,400 wọ́n ti gbà wọ́n ṣiṣẹ́ ní oṣù kẹwàá ọdún eléyìí tó kọjá náà, èyí tó wà lára akitiyan àti lè pínwọ́ àwọn oníwọ̀ ọ̀daràn. Àní àwọn adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún ní ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ìnájẹ́ pé wọ́n fi ìdílé ìmúlẹ̀ fáwọn oníròyìn wípé láìpẹ́ láìjìnà ni wọn yóò tún bẹ̀rẹ̀ sí ní gba àwọn tó jẹ́ ọmọ ikọ̀ náà sí iṣẹ́ sí láti lè túbọ̀ náwọ́jà iṣẹ́ wọn lápá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè bá àpínwọ́ àwọn agbébọn, àwọn ajínigbé àtàwọn tí wọ́n ń dà lúrú ní apá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà pàápàá jùlọ
nínú igbó ọba. Wọ́n ní ọ̀rọ̀ ìjínigbé àtàwọn agbébọn ọ̀hún ó ní àwọn ò ní fi ààyè rẹ̀ sílẹ̀ kí ọmọ wáyé. àwọn tí pé àjọ tó ń sí ọ̀rọ̀ àkọọ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí ló ti fi léde lóṣù kejìlá ọdún tó kọjá wípé orílẹ̀‐èdè Nàìjíríà ló ná tó tírílíọ̀nù 2 náírà láti lè san owó ìtanràn fáwọn tí wọ́n ń jí àwọn èèyàn gbé láàrin oṣù karùn-ún ọdún 2023 sí oṣù kẹrin ọdún 2024. arábìnrin Beatrice Ekweremadu tó jẹ́ aya igbákejì olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbàlẹ̀ yìí tẹ́lẹ̀ sẹ́nitọ̀ Ike Ekweremadu wọ́n ní ó ti padà báyìí sórílẹ̀‐èdè Nàìjíríà. èyí òun náà ló jẹ́ pé ó bòde fáwọn oníròyìn lónìí gẹ́gẹ́ bí wọ́n sì ní arábìnrin Ekweremadu ọ̀hún lọ padà sórílẹ̀‐èdè Nàìjíríà lánàá òde yìí. àwọn tí wípé sẹ́nitọ̀ Ekweremadu aya rẹ̀ àti dókítà Obinna Obeta iná jẹ́ pé ilé ẹjọ́ nílẹ̀ Gẹ̀ẹ́sì ló jù wọ́n sí àhámọ́ látàrí ẹ̀sùn wípé ìṣe ni wọ́n yọ ẹ̀yà ara èèyàn. ní ẹni tó jẹ́ igbákejì olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbàlẹ̀ yìí ọ̀hún tẹ́lẹ̀ èyí ló jẹ́ pé wọ́n jù sí ẹ̀wọ̀n ọdún 10 nígbà tí ìyàwó ẹ̀ tí wọ́n fún ní ẹ̀wọ̀n ọdún 6. òṣìṣẹ́ kan tó wà ní ẹ̀ka ilé ìwòsàn èyí tó jẹ́ ilé ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ ṣègùn òyìnbó Nnamdi Azikiwe èyí tó wà ní Nnewi ní ìpínlẹ̀ Anambra èyí ni dókítà Colinus Onugbo àwọn ẹni bíi agbébọn kan ni wọ́n ti kù gìrìgbé bí àṣàgbọ́madìẹ. ìṣẹ̀lẹ̀ yìí òun náà ló wáyé ní ẹnu ìloro ilé ọkùnrin ọ̀hún ní Nnewi nígbà tí wọ́n ní ó ń padà bọ̀ wá sí ilé láti gbà tí ó lọ sí ẹnu iṣẹ́ rẹ̀. àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó sojú wọn láwọn agbébọn ọ̀hún ìlọ́jẹ́ pé wọ́n pàdé ẹ̀ lọ́nà nínú ọkọ̀ rẹ̀ tí wọ́n sì gbé nínú ọkọ̀ náà tí wọ́n sì gbé ọkọ̀ lọ. gẹ́gẹ́ bí wọ́n ti wá fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n fi múlẹ̀ wọ́n ní ilé ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ ṣègùn òyìnbó ọ̀hún ìlọ́jẹ́ pé wọ́n ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà tí ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Tochukwu Ikenga òun náà fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn. ẹgbẹ́ àwọn dókítà tí ń gbé ní àyíká iléèwòsàn lólùlù ilẹ̀ yìí Àbújá lọ́jọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 3 báyìí látàrí àìsan owó wọn owó oṣù wọn àtàwọn àjẹmọ́nú míì tó fi mọ́ àwọn ìbéèrè míì tí wọ́n ń béèrè fún. ìyanṣẹ́lódì ọ̀hún lọ́jọ́ pé ó ti pagidínà àwọn ètò gbogbo ní ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba nílùú Àbújá. ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ náà yìí ni dókítà George Ebong inú fojú ọ̀rọ̀ yìí ló fi léde níbi ìpàdé oníròyìn èyí tó wáyé nílùú Àbújá lónìí. Ebong ní ìyanṣẹ́lódì ọ̀hún ló wáyé látàrí gbèdéke ọ̀sẹ̀ 3 eléyìí tó jẹ́ pé wọ́n fún wọn tí àwọn dókítà ọ̀hún tí wọ́n fún ìjọba bí ó sì ti parí. ǹjẹ́ ká tó parí àkójọpọ̀ orí wa fún ti ọ̀sán òní kókó tá a mẹ́nubà rí lẹ́ẹ̀kan sí i. àti fún ìròyìn wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ké gbàjarè sáwọn ọmọ orílẹ̀-èdè yìí o lórí àìsàn kan eléyìí tó tún búrẹ́kẹ́ ní ìpínlẹ̀ Zamfara. arábìnrin Ekweremadu ní ìròyìn fi ẹni pé ó ti gúnlẹ̀ padà sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ó ti parí ẹ̀wọ̀n ọdún 6 eléyìí tó jẹ́ pé wọ́n fún un ní ilẹ̀ United Kingdom. bákan náà la fún ìròyìn wípé ẹgbẹ́ àwọn dókítà tó ń gbé ní àyíká iléèwòsàn lólùlù ilẹ̀ yìí Àbújá náà ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 3 báyìí látàrí àìsan owó oṣù àti àjẹmọ́nú wọn. èyí lópin àkójọpọ̀ orí wa fún ti ọ̀sán tòní. Adéyẹmí làwà lólóòtú ìròyìn Ọ̀pẹ̀yẹmí Jọ̀ọ́dánù mọ́ wá sétìgbọ̀yìn àkùṣẹ́ látàárọ̀. ìròyìn tó jójú lọ́wọ́. ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. to now meet an ex-girlfriend. no da ẹjẹ epo ni o àbó fẹ́ ó fẹ́ tó mọ́tò àbó fẹ́ máa tẹ̀lé yín tó mọ́tò o àbí whatever but I could help at that moment. ìdílé mi ìdílé ẹ̀ kún fún oríṣiríṣi ṣùgbọ́n ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú. ìdílé mi ìdílé ẹ darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́ Friday ní aago 1 sí aago 2 kí ẹ jẹ́ kí a wò ó bóyá bí ó ṣe ń ṣe ẹ̀yin ó ṣe ń ṣe ẹlòmíràn.
ilẹ̀ Yorùbá ó ní àwọn kankan tí wọ́n máa ń ṣe tí iṣẹ́ abẹ yóò fi ní ìṣẹ̀lẹ̀ ẹja ẹ̀rọ wọ́n á fi ṣe àṣejẹ fún tí wọ́n bá fi ẹja ẹ̀rọ yẹn á kí ẹja ẹ̀rọ yẹn á mú nínú ibi tí wọ́n bá fi sí wọ́n á ní kó mú tó bá mú yẹn tí wọ́n bá fi sáré lọ sí tó bá fẹ́ bímọ á bí ọmọ yẹn. If the woman says, I want C-section, and the man says, I don't want C-section, we respect the opinion of the woman who is an adult and the one who is carrying the baby. The whole idea of giving birth through CS, natural order of things, is not biblical also. The conversation around cesarean sections remains one of faith, tradition, and survival. While beliefs may differ, one truth remains universal: the need to protect the lives of mothers and their children. Monique Kola Ogidon, AdabaFM News.